orí irọ́ ni Nàìjíríà wà. Orí irọ́ ni o. Orí irọ́ la mọ ilé Nàìjíríà sí. Kí ló dé? Gbogbo nǹkan tí ń jẹ́ Nàìjíríà òfútù fẹ́tẹ̀ láti bìgínì ni. Awólọ́wọ̀ ò pé bẹ́ẹ̀ yẹn o. Àwọn kan lo òyìnbó kan ni wọ́n ní a mere geographical expression. Ní táwọn pinnu. So ti yọ sí a kàn fi máàpù ṣàlàyé Nàìjíríà ni but in the content gangan àmọ̀ pé rọ Nàìjíríà o. Ó lè bí orí country kan lágbàáyé rí tí wọ́n lo penal code ní north tí wọ́n lo criminal code ní south. Ìfúta ti ń yàtọ̀ nìyẹn. Now and the problem can be traced back so that wọ́n the British ìgbà tí wọ́n dé wọ́n fi penal code wọ́n fi ń bá wọn nọ́nà ṣe papọ̀ for their own convenience economic exploitation tẹ́bi máa ń pè nìyẹn torí èrè òṣèlú tiwọn wọ́n bá lọ lùgá ṣèpàdé okay I don't even like to call law lugard federal lugard ṣèpàdé wípé sọ́ọ̀tà bíi fún wa lugard ni representative or like an ambassador to Royal Niger Company ó ta Nàìjíríà tá a pè Nàìjíríà ó tà fún British ni iye owó tó tà fún British ó wà record. Chibola Ige bóyá 1998 ni or 99 gbà tí wọ́n kúrò ní prison tí wọ́n ń meet káàkiri lórí ọ̀rọ̀ political kìíní gbà yẹn he said something ipe tó bá ṣe pé báwọn èèyàn bá ṣe fẹ́ wọn bá fẹ́ wọ́n ní then to your tent o Israel you understand pé kí ikú ṣe dandan ká wà pọ̀ baba a lot of nations ti kúrò lábẹ́ ara wọn and they are what they are today. ẹ̀yin èèyàn ẹ wo fọ́nrán tí mo rọra mú wá yẹn Alhaji Oriyomi Hamzat pẹ̀lú àwọn crew wọn ṣe rí ètò yìí máa fẹ́ kẹ́ ẹ ṣí ẹ bá dẹ̀ ń gbọ́ kò ṣe mọ́ wò ni torí wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí ọ̀rọ̀ Nàìjíríà àwọn nǹkan tó yẹ pọ̀pọ̀lọpọ̀ gan ò gbọ́ rí alàgbà kan dé bí ó dé level kan nù ọ̀rọ̀ yìí ó ní sẹ́mọ̀ wípé Nàìjíríà orí irọ́ ni wọ́n fi pilẹ̀ṣẹ̀ Nàìjíríà orí èké orí òfo ẹ wo ẹ má jẹun rojọ́ pọ̀ ẹ rí pé ẹ ti kọ́kọ́ gbọ́ kékeré kan ṣẹ́rí kékeré tẹ rọra gbọ́ yẹn ẹ tí ì gbọ́ nǹkan kan ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ kókó gangan lélẹ̀ torí ẹ tẹ bá lórí ọ̀fẹ́ tẹ́yìn come across ẹ ṣe àìpẹ́ láwọn ẹlòmíín ẹ mọ̀ pé lórí ìkànnì ìràbà mo sọ kankan fún yín pé n tó bá ń ṣẹlẹ̀ àníjẹ́ kétí yín ó di sí ìkànnì Àgídìgbò Alhaji Oriyomi Hamzat àtàwọn kiri wọn mo gbósùbà kárí fún yín fọ́nrán yẹn lélẹ̀ ẹ̀yìn èèyàn wa ẹ jẹ́ ká jọ wò òun rèé o. ìgbà táwọn yẹn lọ tán tó kọ àwa nìkan náà under the same fraud làwọn tó gba bátì lọ́wọ́ àwọn British náà ń tẹ̀lé ọ̀pá tí wọ́n gbà lọ́wọ́ ọ̀pá jìbìtì yẹn náà ń tẹ̀lé àwọn náà jókòó bí other African country pé ẹja túlù ìtò orí fraud yẹn ó ní late Muhammadu Buhari ló fi ń bá àwọn bandit wọn kó sí káàdì ló sọ̀rọ̀ pé àwa Fúlàní ni wọ́n fa Nàìjíríà lé lọ́wọ́ and they still proud of it today. It was former President Mayojo ló kọ́ sọ wọn pé never and I see you again kẹ́ẹ̀kọ́ born to rule sára plate nígbà yín mọ́ àwọn náà tí wọ́n kọ́ ń gbà kan born to rule Niger state wọ́n kọ́ born to rule wọ́n ní change it gbọ́dọ̀ kókó born to rule mọ́. The point is this the world called Nigerians okay ṣetán láti tẹ̀lé òdodo mere geographical expression that was a statement in 1947 tí a bá sọ. Now lórí issue time issue insecurity wípé wọ́n ní pé kó máa pa àwọn tí ó bá jí pa jẹ ajé ìjínigbé bá ṣe mọ́ lórí fine and good mo ní ó ti di industry táwọn èèyàn make ṣe multi-billion dollars industry àmọ́ tó bá fẹ́ lọ kó lọ fast check ẹ̀ báyìí multi-billion dollars industry in terrorism in the world and any tí wọ́n ti industry báyìí àwọn tó ń bí ìgbà tí wọ́n ṣe slave trade ayé ìgbà yẹn ni àwọn tó rí ọ̀rọ̀ wọn kó jọ through slave trade wọn ẹ bá gbàdúrà kí slave trade ó ṣubú láíláí. Oh yes èyìnbó kan tiẹ̀ wà tá a tún sí Saudi nígbà yìí tó kó àwọn ẹrú tó kó ọ lọ kó wọn dà sínú òkun torí pé ó fẹ́ gba loan àbọ̀ fẹ́ gba insurance lọ́wọ́ company ó sì kó àwọn ọmọ odidi ẹrú tó kó ọ lọ dà wọn sínú òkun because of what insurance. At that time church ní US America wọ́n pín sí méjì lórí ọ̀rọ̀ slave trade and slave trade is a crime to humanity.
Okay, the same thing also right now. Terrorism in the multi-billion dollars industry. Tí àwọn kan pé àwọn ò gbàdúrà kí kó ṣubú láíláí. But èmi gbàgbọ́ tá a bá ṣe tán lágbàáyé and Nigeria here terrorism collapse. Now, kì í ṣe pé bóyá mi ò ń run away from government. Okay. I am not authoritatively saying this. Ṣùgbọ́n mo kàn I want to dwell on the inventory of what I have, the experiences that I have garnered over the years regarding some things. And I am not an apostle pé Mr. President should win the second time either under compulsion. Mo kàn fẹ́ wo nǹkan kan látàngù kan ni. Tí President Bola Ahmed Tinubu bá wọlé second time, ó ṣeé ṣe kí political environment in Nigeria change. Èrò bá mọ bá structure yìí lọ mọ́. Ìrọ́pọ̀ nu structure tá ń lò lọ́wọ́ yìí gán gbogbo alájọ mọ̀. Ṣùgbọ́n bàbá yẹn wọ́n ná sọ̀rọ̀ kan mi ì ká o mi ì dẹ̀ gbọ́ o àmì mo gbọ́ ni mi ì ká o mi ì dẹ̀ gbọ́ síbẹ̀ ń gbà wọ́n náà sọ o. Wọ́n ní the mistake that Awolowo made and Abiola I won't commit the same mistake. Ọ̀rọ̀ yẹn wà loaded gan o. Mo tún ngbà tí mo rí tẹ́nìkan ẹsẹ̀ mo tún ronú lé lórí èmi I ponder over things so much thoughtfully mo tún tún kà mo pé ọkùnrin yìí mọ nǹkan tó ń sọ o. Mistake tí bàbá ẹ ṣe Awolowo Abiola ẹ ló bẹ̀rẹ̀ orúkọ wọn you understand ṣùgbọ́n ìgbà táwọn bẹ̀rẹ̀ tí ló bẹ̀rẹ̀ orúkọ tiwọn o. ẹ bẹ̀rẹ̀ tiwọn náà. Ló bẹ̀rẹ̀ tiwọn náà God bless mo tún lọ èmi ò bọ̀ sọ pé surname la lò pé Abiola Awolowo sọ pé surname wọn méjèèjì nu Tinubu ibi tẹ́mi lọ bọ̀ I like you nínú ọkọ̀ wọn náà ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ arákùnrin yìí ò ní ṣe mistake yẹn pé tó fi lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo wá ronú lórí ọ̀rọ̀ yẹn lára bí tí mo ti ń ronú ni mo ti ń jọ̀tí àwọn nǹkan kan dáhùn pé a lè bá structure yìí lọ mọ́ bá a ṣe ń bá a lọ yìí ìdí ò wá ṣẹlẹ̀ that I don't know I may not be able to define it but that we continue in this structure mi ò sure torí irọ́ orí irọ́ ni Nàìjíríà wà. Orí irọ́ ni o. Orí irọ́ la mọ ilé Nàìjíríà sí. Gbogbo nǹkan tí ń jẹ́ Nàìjíríà òfútù fẹ́tẹ̀ láti bìgínì ni Awólọ́wọ̀ ò pé bẹ́ẹ̀ yẹn o àwọn kan lo òyìnbó kan ni wọ́n ní a mere geographical expression ní táwọn pinnu pé so ti yọ sí a kàn fi máàpù ṣàlàyé Nàìjíríà ni but in the content gangan àmọ̀ pé rọ Nàìjíríà o. So ó pọ̀ ilẹ̀ mi ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ pé wà ní irọ́ I don't understand. Orí irọ́ ni culturally àwà lórí irọ́. Nǹkan tó ń ṣe ní north níjọ́ òní mi mọ̀ bóyá ọ wà lórí here bóyá òwò lọ anchor program jọ yẹn tí mo fi sọ wípé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí táwọn kan gbé jáde tá sọ wípé abẹ́ Ọbásanjọ́ ló ti bẹ̀rẹ̀ tí mo fi ní láéláé pé ṣé chairman ni mo ní láé pé mi lè gbà láyé pé kò bẹ̀rẹ̀ lábẹ́ Ọbásanjọ́. sọ bẹ́ẹ̀ lóòótọ́ lọ́jọ́ yẹn. inú mi dùn pọ̀ rántí mo wá jókòó ẹnìkan sẹ́ndì píìsì kan sí mi lórí WhatsApp mo wá jókòó síbi kan it took me time mo wá jókòó mo ka kíní yẹn dáadáa òun náà kọlù is a call story ó wá sẹ́ndẹ̀ sí mi mo wá ka kíní yẹn gan mo farabalẹ̀ ka mo wá reason pẹ̀lú ẹnìyẹn ńgbà tó sọ pé reason nìyẹn tí wọ́n fi sọ pé bẹ̀rẹ̀ lọ under Ọbásanjọ́ ṣe rí gbàtà bẹ̀rẹ̀ Sharia ní north ní Zamfara nígbà yẹn sọ pé later àwọn 12 state padà adopt Sharia yẹn ní arákùnrin tó dárúkọ yẹn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ káwọn 11 other states tó wá adopt Sharia lé Ọbásanjọ́ sọ pé political Sharia that was the time are you getting me tí ẹni yẹn sọ pé wọ́n breed the terrorism tọ́básanjọ́ sọ̀rọ̀ ibi tó ti wọlé nu but the word sọ pé jí tèmi fi yarí jọ ẹni pé Boko Haram lọ́ndà Ọbásanjọ́ kẹ̀ is a ruthless person by now a ti jẹ wọn tán so ẹni yẹn wá gbé láti ibẹ̀ fún mi the story is still here bọ́ọ̀nì yẹn ṣe ṣàlàyé mo wá kà á mo jọ́ tiẹ̀ dá and now I meditated so much on that láti wò pé okay láwọn nǹkan tó sọ àwọn fact wà ń bẹ̀ now culture tí wọn lọ́n yàtọ̀ sí ọ̀dọ̀ tí wọ́n ń bì láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ gan kò yẹ kán so wá pọ̀ ní 1914 you understand me ilé mi lérò pé arákùnrin yìí tó dákẹ́ tó wà gbádá yìí bàbá Tinubu yìí tó ń sáré ó mọ ìdí tó ṣe ń sáré ọ̀rọ̀ second term
èmi gbàgbọ́ mo kàn ń ìfọwọ́gbáyà o mo kàn ń sọ ni o because ẹ lè trust olóṣèlú tán o tólóṣèlú bá lè sọ fún yín pé ẹ káàsán òru làwà yẹn o now a lè mọ́ bá federal structure yìí lọ mọ́ kó ṣe pé structure táwọn èèyàn ń pariwo níjọ́hun tí Confab 2014 gan sọ ipe lórí ọ̀rọ̀ regionalism ó lè ṣe bẹ́ẹ̀ la máa padà lọ o kì í ṣe pa àjà o ṣùgbọ́n kọlọ́mọdọ́mù yẹ gbé kí tó ṣe Toyota tó Israel o ìyẹn rebellion tún ni o but there is a way tá a fi lè coin nǹkan tá a fẹ́ jáde tí ó reflect ti Nigerians gangan fẹ́ ṣùgbọ́n lè tá a jókòó lé lórí eérú ni o kò sí nǹkan àmọ́ ẹ̀rín ìjọba ẹ̀wẹ̀kọ́ ẹ̀wẹ̀lẹ̀ ni gbogbo eléyìí tá a jọ ń lò lọ gbogbo alámòótọ́ but ta ni ó sì wájú tí ó sòótọ́ Chibọ́lágè bóyá 1998 ni or 99 gbà tí wọ́n kúrò ní prison tí wọ́n ń meet káàkiri lórí ọ̀rọ̀ political kìíní gbà yẹn he said something ipe tó bá ṣe pé báwọn èèyàn bá ṣe fẹ́ wọn bá fẹ́ wọ́n ní then to your tent o Israel you understand pé kí ikú ṣe dandan ká wà pọ̀ baba a lot of nations ti kúrò lábẹ́ ara wọn and they are what they are today Eritrea lè mọ jà tẹ́lẹ̀ wọ̀ mí lọ́wọ́ sàti kúrò lọ́dà tóbíà kàtólà gbogbo wọn náà ń lọ káàkiri you understand táwa náà bá dismember kò tí ì lè ṣùgbọ́n dismemberment wa we still want unity but regionalism is the answer. èmi ò ní faramọ́ dismemberment. èmi náà faramọ́ mo sọ pé regionalism is the answer. the only way tèmi mọ̀ ni pé fiscal federalism mo gbàgbọ́ nínú ẹ̀. True fiscal federalism. kí ni ìyẹn túmọ̀ sí. taking for. True fiscal federalism túmọ̀ sí wípé resources of faramọ́ regionalism but not through the regional resources state òun kálukú local government kálukú kí kálukú mójútó. ọrọ̀ ajé wọn. bẹ́ẹ̀ni. àwọn àlùmọ́nì wọn. òun ni wọ́n ń lò ní ọ̀rọ̀ wọn òun ni wọ́n ń lò ní US. That is still part of regionalism. True fiscal federalism. Is still part of regionalism. O lè ní advocate fún. Now so ebi ò rí country kan lágbàáyé rí tí wọ́n lo penal code ní north tí wọ́n lo criminal code ní south. ibi tá a ti ń yàtọ̀ nìyẹn. Now and the problem can be traced back so that wọ́n the British ìgbà tí wọ́n dé wọ́n fi penal code wọ́n fi ń bá wọn northern ṣe papọ̀ for their own convenience economic exploitation tẹ́bi máa ń pè nìyẹn torí èrè òṣèlú tiwọn wọ́n bá lọ lùgá ìṣèpàdé okay I don't even like to call law lugard federal lugard ìṣèpàdé wípé sọ́ọ̀tà bíi fún wa lugard ni representative or like an ambassador to Royal Niger Company ó ta Nàìjíríà tá à ń pè Nàìjíríà ó tà fún British ni iye owó tó tà fún British ó wà record ó ní àwọn àbáwọlọ pé it's a mere geographical expression okay ọ̀tá ni ó fi ṣokòwò ní ìpèsè fẹ́ rà á wọ́n sì jọ negotiate ìgbà táwọn yẹn lọ tán tó kọ àwa nìkan náà under the same fraud làwọn tó gba bátì lọ́wọ́ àwọn British náà ń tẹ̀lé ọ̀pá tí wọ́n gbà lọ́wọ́ ọ̀pá jìbìtì yẹn náà ń tẹ̀lé àwọn náà jókòó bí other African country pé ẹja túlù ìtò orí fraud yẹn ó ní late Muhammadu Buhari ló fi ń bá àwọn bandit wọn kó sí káàdì ló sọ̀rọ̀ pé àwa Fúlàní ni wọ́n fa Nàìjíríà lé lọ́wọ́ and they still proud of it today. It was former president Mayojo ló kọ́ sọ wọn pé never and I see you again kẹ́ẹ̀kọ́ born to rule sára plate ní báyìí mọ́ àwọn náà tí wọ́n kọ́ ń gbà kan born to rule Niger state wọ́n kọ́ born to rule wọ́n ní change it gbọ́dọ̀ kókó born to rule mọ́. The point is this the world called Nigerians okay ṣetán láti tẹ̀lé òdodo mere geographical expression that was a statement in 1947 tí a bá sọ. Now lórí issue tan issue insecurity wípé wọ́n ní pé kó máa pa àwọn tí ó bá jípa jẹ ajé ìjínigbé bá sì mọ́ lórí fine and good mo ní ó ti di industry táwọn èèyàn make ṣe multi-billion dollars industry àmọ́ tó bá fẹ́ lọ kó lọ fast check ẹ̀ báyìí multi-billion dollars industry in terrorism in the world and any tí wọ́n ti industry báyìí àwọn tó bí ìgbà tí wọ́n ṣe slave trade ayé ìgbà yẹn ni àwọn tó rí ọ̀rọ̀ wọn kó jọ through slave trade
wọn ẹ bá gbàdúrà kí slave trade ó ṣubú láíláí. Oh yes, èyìnbó kan tiẹ̀ wà tá a tún sí Saudi nígbà yìí tó kó àwọn ẹrú tó kó ọ lọ kó wọn dà sínú òkun torí pé ó fẹ́ gba loan àbọ̀ fẹ́ gba insurance lọ́wọ́ company ó sì kó àwọn ọmọ odidi ẹrú tó kó ọ lọ dà wọn sínú òkun because of what? Insurance. At that time church ní US America wọ́n pín sí méjì lórí ọ̀rọ̀ slave trade. And slave trade is a crime to humanity. Okay, the same thing also right now. Terrorism in the multi-billion dollars industry. Tí àwọn kan sọ pé àwọn ọ̀gbàdúrà kí kó ṣubú láíláí. But èmi gbàgbọ́ tá a bá ṣe tán lágbàáyé and in Nigeria here terrorism collapse. Today, though, the only solution is separating the state from religion. Separating the state from religion. Okay. Enforce the law. But when a judge is quoting the Bible to justify an Ambikano case, I know we are completely finished. We are finished completely. Nínú court of law. I don't know, maybe wọ́n allow wọn láti quote Bible kó tó di pé wọ́n máa give judgement or nínú statement wọn. I am not a lawyer. I don't know. They have the right to their statements. Mo mọ̀, but what I'm saying ni pé when you are quoting a section of Bible to justify what you want to do, I don't know, maybe it is allowed in the court. So bí tó yé mi, I want to talk on that. I don't know, maybe you may know that kind of thing. But bí tó yé mi ni pé 1648 ni wọ́n ti separate church àti religion. Ni wọ́n ti separate state ní country àti religion. Ẹ yàtọ̀ àti religion náà ni pé it has been separated in 1648 nígbà tán draw Westphalia Treaty. During that time there was 30 years of war in Europe. Ọgbọ̀n ọdún náà fi jagun. You understand? And that was the time tí kálukú state lọ ń gbà yẹn. Do not forget that under Roman Empire gbogbo wa, but when there was a war at that time, Italy ni Spain ni Germany ni France ni kálukú lọ. And when they now went for the treaty in 1648, they now separate religion, you understand, from the state. Òṣèlú kó máa dúró láyé tiẹ̀, ẹ̀sìn kó dúró láyé tiẹ̀, ká má mú wọnú ara torí pé the papacy then wọ́n ní power, which are pope, wọ́n ní power, wọ́n dẹ̀ lè kò sí ní tọ́wọ́ bọ̀, you understand. Ìtẹ́ni náà dẹ̀ sọ mo agree pẹ̀lú ẹ pé let's separate politics and religion, and that is the issue tí mo sọ pé àwọn èèyàn fi sọ pé Ọbásanjọ́ gangan ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti breed the terrorism through di pé àwọn afẹ́ ṣe lé afẹ́ ṣe sharia àwọn afẹ́ ṣe kíni pé ìgbà yẹn ló yẹ kó ti lo constitution Nigeria pé secular state ní Nigeria, no religion, no superb. Therefore èmi ti bá ti já lónìí pé oòrùn ni mo fẹ́ mọ̀ bọ̀, you can't question me, you understand. There was an argument sometimes ago Mozambique nígbà kan Dr. Nnamdi Azikiwe kó tó kú ó ti kọ epitaph ẹ̀ sílẹ̀, ìkíní ọ̀rọ̀ tó máa ń kọ síbi burial ground yẹn ó ti kọ tiẹ̀ sílẹ̀. Wọ́n wá lọ Táísò Láàrin, àwọn press wá lọ bá Táísò Láàrin pé come, what would you have written pé nǹkan báyìí o tó bá kú o kán bọ́ gbé sí ibi ìbòjì rẹ o. Ó ní ìbòjì wo tó bá wù yín ẹ bẹ́rí òun, tó bá wù yín ẹ má gba tó rùn bá fẹ́ pa yín. Dísẹ́dọ̀ wọn ìgbà kan tí àtọ́nìkan dá sí ìdísíra káwọn ọmọ lè mọ rí egun yẹn lò nínú láàbù tó àwọn tó wọn fẹ́ lọ ṣe medicine. Yeah, he said it. Ipe lè dá kíní káwọn ọmọ fi ń kọ̀wé
you understand, but Dr. Nnamdi Azikiwe òun ti kọ́ tiẹ̀ sílẹ̀ pé here lies the body of Dr. Nnamdi Azikiwe, popularly known as Zik of Africa. Ó dẹ̀ kan tó fẹ́ síbẹ̀ pé kán gbé sílẹ̀, and there was this kind of contention pé come so yẹ kéèyàn kọ́ níjọ́ yẹn bí mo sọ ẹgbà teacher ma sọ mo sọ èmi support nǹkan tí Zik sọ. You don't tell me whom I am, I will tell you whom I am. You understand? Ìwọ kọ́ lọ́mọ ṣàpèjúwe ayé mi máa sọ bí mo ṣe jẹ́ ló jẹ́ kí Zik kọ́ ẹni tó dẹ̀ ní kí wọ́n rọ́ kẹ́míkà sí ńlá kí wọ́n fi ń kọ̀wé tó pé kí wọ́n bá ti kú pé ká rọ́ kẹ́míkà sí ńlá káwọn ọmọ lè rí lò ní láàbù. Ó mọ nǹkan tó ń sọ kálukú ló ní guiding philosophy ẹ̀. So ẹ mọ̀ jẹ́ àmú èèpọ̀ mọ́ bí kí kálukú ẹ jẹ́ à separate. You understand? Ẹ̀yin tẹ́ dún díẹ̀ sí. That what separates religion from state. From the state. Mi rò pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀. No, ó ti wà tipẹ́ ṣùgbọ́n àfọ́lò rẹ̀ fi ń sọ fún wa ní irú táìmì pé káwa separate ṣé àmú state mọ̀ religion tẹ̀lé ni. a ti mú wọn báyìí ayé a ti mú mọ́ máa fún ọ lẹ́ example a ti mú mọ́ ọ̀rọ̀ tí mo gbọ́ ẹnìkan déédéé jíde sí ọ̀ní pé báyìí ní ká ṣe ṣe. You don't convince me about your religion. Leave me alone. Let me do what. Mo sọ mo tó bá wù mo lè pín bá ní jí láàárọ̀ pé okay Fẹ́mi Babalá lórúkọ mi mà jẹ́. So Akọ̀bí Fẹ́mi, the question is that who is practicing religion? Who is practicing politics? Are they not existing together in a single society? Good. Oh, good. Àwọn olóṣèlú àwọn olóṣèlú. Ìtẹ́nìyẹn béèrè. Okay, you want to. Mo fẹ́ dáhùn tẹ́nìyẹn béèrè. We have secular courts. Court pèsè méjì. And we have religious courts. Now, thirdly, ni pé judge also they are entitled to their personal opinion. Èèyàn ni wọ́n, and they can refer, they have the liberty. Okay, a judge but not only can use religious quotation, not as an authority. Okay, they fit express your opinion on some issue. Okay, but ní secular courts like High Court, Supreme Court, Federal High Court, no judge can quote religious profession as legal authority. Good. No judge can anybody quote me. Ní secular court o, no judge can quote religious profession. Come and see the book of 1 Timothy or the as a legal authority. Okay, fẹ́ pé ìtàdájọ́ yẹn sọ níjọ́ yẹn láti quote Bible. As legal authority. Ó dà pé ó wrong nìyẹn. As legal authority. Ó wrong nìyẹn. As legal authority kò lè mọ refer sí religious kini as legal authority. But statement ni kò ṣe torí ẹ̀ ló fi dájọ́ tó dá o. No, ẹ ó sọ ọmọ statement pé kò yẹ kó sọ refer as authority. Ìyẹn lọ́ba ẹni tó sọ̀rọ̀. Now mọ̀mọ́ now secondly ni but in a religious court nǹkan táwọn ń lò nìyẹn as an authority ó difference ra wọn. Now ibi tí Justice Omotosho ti sọ̀rọ̀ I believe it's a secular court kì í ṣe religious court. Secular court náà ni secular court ni tó bá yẹ pé secular court ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n make statement yẹ okay everybody in secular court have a right to freedom of religion. Lè o gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀sìn tó ń ṣe kó reflect no profession as a judge. Ó ní tó máa gbé case tó bá relate mọ́ faith àwọn ẹ̀sìn kan wá ẹni tí ò bá wọn ṣẹ̀sìn yẹn ó ní wá ní kó preside lórí case yẹn kí element of biasness kó mọ̀ fàfara hàn nínú ọ̀rọ̀ ẹ̀ because ó lè máa mọ̀ pé òun ti bẹ̀rẹ̀ sí ń refer sí profession nínú ìwé ẹ̀sìn because ẹ̀sìn yẹn ti wà nínú subconscious mind yẹn kì í pé wà intentional wọ́n wá lọ wé ní tẹ́ pé á kàn wà neutral tá lè balance the story papọ̀. Now should we separate state from religious? Ó dáa gan ni but constitution wa gangan there is religious element in our constitution. Let's call the spade a spade and it's not now ẹjẹ agbọrada o it's not now it can be dated by the pre-colonial day. In the north far north làwọn ti ń lo religious profession láti fi ṣe ìṣàkóso ayé wọn lọ́hùn before the British even came. Therefore nobody can blame the north pé wọ́n ń lò because the sultanate the emirates
okay, they are political head at the same time religious head. Wọ́n ní agbára òṣèlú, wọ́n tún ní agbára ẹ̀sìn. They combine the two together. Òun ló fi ràn àwọn British lọ́rùn láti control wọn through indirect rules. Religious element tí wọ́n ti wà before the colonial time. And wọn ò sì lè drop ẹ̀. But the only aspect wọ́n lò ní pé wọ́n lè fún civil aspect pé kí wọ́n máa lo criminal aspect religion wọn. The criminal aspect is blasphemy and other things. But civil aspect wọ́n fi regulate marriage registry bá a ṣe ń pín ogún. I don't know me bí I want to be clear. Civil aspect wọ́n fi regulate. The criminal aspect wọ́n ní kí wọ́n máa lò. But along the way àwọn extremists lọ́n yẹ wọ́n bẹ̀rẹ̀ sí introduce the criminal aspect or civil aspect. Bí wọ́n pín sí méjì, we have civil aspect, we have criminal aspect. But nínú constitution wa, constitution Nigeria tó allow sharia, it only tolerate the civil aspects. Family inheritance using sharia, all these things wọ́n lò, but the criminal aspect ibẹ̀ ni wọ́n condemn. Òní constitution wọ́n gbà wọlé. That's the point. Àwọn state kan wà. When I refer to state, I'm not talking of state within the federation. I'm talking of state as a country. Tó ṣe pé wọ́n allow religion kó permeate politics wọn. Because báwọn ṣe fi sílẹ̀, and I will cite 2 examples. For example now, ẹnìkan sọ mi pé ìyàtọ̀ wà láàrin Islamic state àti Muslim state. Ó dẹ̀ fún mi ní reason. Mo lọ́wọ́ bẹ́ẹ̀. Number 2 is this. Canada, as an example, is known to be Christian nation. Yeah. So that whatever they are doing, if jamba sọ pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe, within their own belief ni wọ́n operate. If you get to any of the United Arab Emirates, àwọn countries tó wà ń bẹ̀ yẹn sìn, Middle East, they will tell you that this is the way we operate our things. Wọ́n allow religion. In Nigeria, àwa ò lè ṣe heterogeneous society ìlà wa ti bára wa. Now ọba lọ́dọ̀ wa níbí, they are both religious leader and then political leader. The only difference tó wà láàrin àwọn ọba lọ́dọ̀ tí wọ́n bí àti tọ̀dọ̀ wọn lọ́hùn ni wípé like Ọmọlólú sọ sí pé ìgbà táwọn òyìnbó yẹn dé caliphate system tán lò sultanate and caliphate system tán lò wọ́n ráàyè fi yẹn wọlé síbẹ̀ wọ́n fi wọlé ń bí náà but difference tó wà bẹ́ẹ̀ ni pé you cannot question the authority of the caliphate níbí wọ́n máa question ọba níbí wọ́n question no matter bí ọba ṣe wá sọ pé ọba kábíyèsí bó ṣe kẹ́yìn náà wúwà lélẹ̀ tí ẹ bá dẹ̀ fail láti comply wọ́n ń ṣígbá fọba. So kò sí total authority lọ́dọ̀ ọba níbí ìyẹn ò jẹ́ ká fi wọlé. Therefore look at what is wọ́n mọ̀ ṣe look at what was operating and still operating over there and you know, look at ọ̀dọ̀ wambi ó yàtọ̀ síra wọn. Ìdí tó ṣe pé ẹni tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan when we are talking about. This particular topic wide. Bẹ́ẹ̀ni. Reason another reason why then do they allow them swore oath by Bible, Quran or whatever religion they practice? Oh, yẹn ló simple jù. They will ask you which of the religion do you believe? Oh, ẹ̀sìn tèmi lélẹ̀ ngbélé. Oh, ẹ̀sìn tiẹ̀ lélẹ̀ ngbélé. That is yẹn ló fà. You understand? Believe wo lọ ní. Ṣé religion wà kọ́ nínú society? Ìdínú tàbí ní kan yọkú magbedi tàbí ní kan yọkúrò nìyẹn. Màá fọlẹ́ ìdí tàbí ní ẹ yọkúrò nìyẹn except for the fact that ẹ̀yin tẹ màgbọ́ except because irọ́ la fẹ́ pa níbí. That is what you are saying pé separate it religion from state ẹ yọkúrò nù ara kò mú. Màá tó fọlẹ́ example kan I may be this now kẹ́ni ìjẹ́ báyìí ìtẹ́ni ìyẹn jẹ́ ló jẹ́ dákun ní Brazil wọ́n ń bọ òrùn wọ́n ṣe fá does that mean pé boy ẹ̀sìn tí wọ́n ń bì àbí ń kówó jẹ ni. Ẹ ǹlẹ́ o inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi àkó ọjọ́ mẹ́ta ìyá gbogbo yín rèé o àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o ní téèyàn bá wá òun ni ó rí o èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ tó fi àbọ̀ dífá o fẹ́ ṣèbéèrè kan ọ̀rọ̀ rẹ rú ọ lójú ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ ẹ wò àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol eléyìí ọṣẹ ẹ̀yọ́nú eléyìí ọṣẹ òkìkí eléyìí ọṣẹ ajé
àwẹ̀ ríre ṣe mí kó o kú ọ̀sẹ̀ àtúndè nǹkan ẹ̀yọ́nú ìparẹ́ ẹ̀yọ́nú eléyìí fẹ́ni ó bá ní kọ́ kì bá jẹ́ kọ́ fèrè kò bá jẹ́ kọ́ tó ti pẹ́ kò bá já wùbí ikọ́ fèrè fún àlàyé kúnkún ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀ nọ́mbà mi ní 08059856632 08059856632 080 lẹ́ẹ̀kan sí 59856632. Àràbà TV, ojú wa tó lé ojú